Àwẹ̀ sọ̀bọ̀ ni omi sọjọ́ bí lónìí bẹ́ẹ̀. Yèsí èrè. Mọ̀mọ́ mi mọ̀ ní yàrá bá kí akéwì. Ajare lọ́dẹ̀dẹ̀ abẹ́fẹ́ kọ́lá wọlé bàbá mi ni mo mi ké sí nì. Kékeré ló pè ní à. Ẹrú òwe mọ̀ bọ̀kúnrẹ́ mi, mọ̀ bọ̀kúnrẹ́ mi. Ìjẹ̀ṣà mọ̀ bọ̀kúnrẹ́ mi o. Ẹrú òwe mọ̀ bọ̀kúnrẹ́ mi, mọ̀ bọ̀kúnrẹ́ mi. Ìjẹ̀ṣà mọ̀ bọ̀kúnrẹ́ mi o. Ìjẹ̀ṣà òṣèré o, àòye. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ẹrú ọwọ́ mọ̀ bọ̀kúnrẹ́ mi o. Kàrí ọ̀ràn àbájẹsà sóró. Kàrí ọ̀ràn o, kàrí ọ̀ràn o, àbájẹsà sóró. Kàrí ọ̀ràn àbájẹsà sóró. Ẹ bá ń kí wúrà mi o, ẹ bá ń kí wúrà mi o, ọmọ òkè òmò náà ń ṣọjọ́ bí ẹ bá ń kí wúrà mi. Ẹ bá ń kí wúrà mi o, ẹ bá ń kí wúrà mi o, ọmọ òkè òmò náà ń ṣọjọ́ bí ẹ bá ń kí wúrà mi. Ajẹ́ ń pọ̀ lọ́kọ̀ tó wà mẹ́wàá sáyé o. Àbẹ̀kẹ́ Adé o, òní lọ́jọ́ bí rẹ̀ kò ní dọ̀jú ẹkún. Àṣèjì sẹ́fọ́dún o, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ lọ́sì mọ̀ ṣe lọ́dọ̀ lọ́hùn ọba. Ó yá máa gbọ́ wìrìwìrì lẹ́nu làgbọ́gẹ́. Àná mo sáré gbèrí okun, mo sáré gbèrí ọ̀sà o. Èmi ò mọ̀mọ́ rẹ́ níbi rẹ̀ Àbẹ̀kẹ́ Adé o. Òrìṣà bí ìyá ò sí láyé o. Bàbá ẹni lẹ́gùn lé o, ìyá ẹni ló ṣà ọjà. Àbẹ̀kẹ́ ọkùn ọdún tòní ọkùn àṣeyẹ tòní o. Mo lọ́dún tọ̀ sí eléyìí oníjàse wọn lọ́lọ́ lọ́wọ́ bá. Ó kọ́ mi, ó tọ́ mi sọ́nà rere. Ó yá mọ́ gbọ́ ní ọ̀nà ẹnu làbẹ́kẹ́. Ọ̀ṣọ́dún èyí ọ̀ṣẹ̀ tẹ̀mí sí lọ́lọ́ lọ́wọ́ bá. Ọ̀nẹ́ bá wọn nájà wéréwéré o. Yé ọmọọmọ náà bá wọn nájà wàràwàrà lílọ bíbọ̀ rẹ̀ oníbàárà yẹnu lọ́lọ́ lọ́wọ́ bá. Èyí àlàbẹ́kẹ́ o. Ìyá Mùtíyàtù Àríkíadé ẹbí wọn náà níyọ lọ́ládé tí ń jẹ́ tá òfìkì o. Ìwọ ni Yarúgáyà o tí ń jà Ṣàbíadé. Ó yá wọn gbọ́ ní ọ̀nà ẹnu mi. Ọ̀ṣọ́dún èyí ọ̀ṣẹ̀ tẹ̀mí sí lọ́lọ́ lọ́wọ́ bá. Ọ̀ọ́nà báwọn tẹ́ni ti kà lọ́lọ́ lọ́wọ́ bá. Aya Àbẹ̀fẹ́ Kọ́láwọlé náà ni mo hún ké sí. Àṣeyí ṣàbọ̀dún ọdún ayọ̀ lọ sí mọ́ṣẹ́. Ọ̀ọ́nà báwọn ṣọdún ìbànújẹ́ lọ́lọ́ lọ́wọ́ bá. Ó yóò di ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Òkè Òmù ní ṣẹlẹ̀ bàbá rẹ̀ ìjáre gbé níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó yá máa ń gbọ́ ní ọ̀nà ẹnu mi. Èwo lọ́mọ olóhùn apẹ̀rẹ̀ ọmọ ọlọ́run alágógó dẹ ẹ̀yìn lásán gbà lọ́nà tòmù. Ó yá máa ń gbọ́ ọmọ Adékànmí o, ọmọdé relé náà nà mo gún ké sí. Ó yá máa ń gbọ́ bí mo ṣe ń pèdè ẹnu mi. Èwo lọ́mọ onígbẹ̀rẹ̀ fútù képoyì rẹ̀rẹ̀rẹ̀ kéṣẹ̀ bàrẹ̀ nípàrọ̀ olómù. Ebi nù lé bàbá rẹ̀ ni. Ó yá máa ń gbọ́ òkè kan bẹ́ẹ̀ lùlúrí akànṣẹ́ gúndébẹ̀ adáwùtù yìí. Mbẹ̀bí nù lé bàbá rẹ̀ ni. Àtàn dáadáa kún wá bá ń yálé bàbá mi Àbẹ̀fẹ́ Kọ́láwọlé. Olówó orí Àbẹ̀kẹ́ Adé ni mò ń pè yẹn ojàre. Òpó múlẹ́rọ́ ni wá mọ̀ jalè kan ara wọlé ọyún. Òpó múlẹ́rọ́ mọ̀ jalè kan o. Ara wọlé ọyún kẹ̀kẹ́ mi tá a dídùn aṣọ lè dìde ènìyàn. Òpóró sọ òpó gbàjẹ́ o, òpó kan dúdú. Òpó tí ò gbọ́ràn nílé bàbá tó bí ọlọ́mọ wọn ní àkọ́jú ẹ̀ sí iná o. Iná tí ò gbọ́ràn wọn ní àfikàn omi tó le. Omi tó le tí ò gbọ́ràn nílé bàbá tó bí ọlọ́mọ wọn ní àfikún ọtí tó le. Ọtí tó le tí ò gbọ́ràn ń kọ́. Wọ́n màmá ní àfihàn tó lè o, ọmọ tó lè tí ò wá gbọ́ràn nílé bàbá rẹ̀. Wọ́n ní àrùn lọ sógun ogun ọ̀hún láìpẹ́ ìjà lọ tí ò wálé mọ́ o. Ẹ̀yin lọ́mọdé rẹ̀ yógún, ó pọ̀gún, wọ́n lẹ́dí rẹ̀ ò pamọ́ rẹ̀. Wọ́n gbẹ́dì rẹ̀ ta, wọ́n bára pẹ́pẹ́yẹ ìyọ̀gbọ̀n, òun pọ̀gbọ̀n, wọ́n tún ní pẹ́pẹ́yẹ náà ò pamọ́ rẹ̀. Wọ́n gbé pẹ́pẹ́yẹ ta tán wọ́n bára wo àwọn yé méjì ó ń pa kan kó tó pọ̀ kan òun kan ń ṣe ni wọ́n tẹ́ pẹpẹ fún. Wọ́n gbá owó ta o, wọ́n bá rọ̀ bọ̀ lóṣù, wọ́n gbá bọ̀tà, wọ́n bára jẹ́ níṣẹ́ la jẹ́ mí nílé bàbá ètò bí ọlọ́mọ.
ọ̀yún lẹ́rú o. Bàbá yín ní kọ́yún ogun yẹn ọ̀yún lòun ò mọ yẹn gún. Bàbá yín ní kọ́yún ro òkà ọ̀yún lòun ò mọ kàárò. Ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún ọ̀hún jọ sí ló bá ṣubú lulẹ̀ lódò mi. Òun la fi ní èrò Àfọ̀njá bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bù mú èrò Wàlé Òpó bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bù bọ́jú. Èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ dọ̀yún ẹ̀bù sọ̀sẹ̀ tó rẹ̀ rú bàbá yín lódòdó tó ní ẹ̀ máa mú. Ó ṣé mo dúpẹ́ Àtàndá Ìwì, ó ṣé mo dúpẹ́ tó bá ń kílé bàbá mi. Òpó mú lérò mọ́jà lẹ́kàn. Òpó ló láṣọ, òpó ló láṣọ, bàbá mi rí wàtá o. Òpó ló láṣọ, tìrọ́kọ́ tẹ̀ gàngán o. Òpó ló láṣọ, òpó ló láṣọ, òpó ló láṣọ. Bẹ́ẹ̀ni ò parọ́. Bàbá mi rí wàtá o. Òpó ló láṣọ, tìrọ́kọ́ tẹ̀ gàngán o. Òpó ló láṣọ. Àbẹ̀kẹ́ Adé o, ọkú ọdún tó ní ọkú àṣeyẹ òní o. Olọ́dún tó ṣe léyìí ó nájà ṣe mọ́ lọ́lọ́ lọ́wọ́ ọba. Àṣọdún mọ́dún láwọ̀ àṣọdún mọ́dún o. Àṣoṣù mọ́ṣù láwọ̀ àṣoṣù mọ́ṣù láyé o. Ọdún tó ṣe léyìí ó nájà ṣe mọ́ lọ́lọ́ lọ́wọ́ ọba. Ẹni bá ti ní ọkú ìwọ lọ́sọ̀rọ̀ olúwa rẹ̀ lọ́lọ́ lọ́wọ́ ọba. Ọṣọdún èyí ọṣẹ tẹ̀mí sí lọ́lọ́ lọ́wọ́ ọba. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ. Àrùn ní ń bẹ lóde àyà fún ọ. Ìbànújẹ́ ní bá ń bẹ lóde yé ní ń bẹ lóde àyà fún ọ. Ọkú oríire òní o, ọmọ ògùn àṣeyẹ òní o. Ọdún tó ṣe léyìí ó nájà ṣe mọ́ lọ́lọ́ lọ́wọ́ ọba. Owó màmá làbẹ́kẹ́ o. Ẹbí wọn náà lówó màmá Mùtíyá. Màmá Táófíkì ni ìyá Rúkáyà tí ń jà Ṣàbíàdé. Ọmọ aráyé ò ní fi wálá olójú lágbẹ́ Ọlọ́run ọba. Àṣeṣe ọmọdún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀. Ọ̀nà tẹ́ni ti ga lọ́lọ́ lọ́wọ́ ọba. Iṣẹ́ rẹ̀ onídìí iṣẹ́ o. Oníwàrà fádọ̀ mọ̀kánà léyà. Ìgbéga ni mo tọrọ fúnṣẹ́ rẹ̀ Àbẹ̀kẹ́ o. Àṣeyí sọ́gbọ́dún ọdún ayọ̀ lọ́mọ́sẹ̀. Gbogbo ọmọ tó bí sáyé ni wọ́n yàn tí wọ́n yanjú lọ́lọ́ lọ́wọ́ ọba. Ọmọ rẹ̀ onídògún wọn lọ́wọ́ lágbẹ́ Ọlọ́run ọba. Ọ̀nà tẹ́ni ti ga lọ́lọ́ lọ́wọ́ ọba. Ó yá máa gbọ́ wìrìwìrì lẹ́nu Làbẹ́kẹ́. Àṣeyí sọ́gbọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀. Ọ̀nà tẹ́ni ti ga lọ́lọ́ lọ́wọ́ ọba. Aráyé wá bá ń ká Làbẹ́kẹ́ o. Ènìyàn wá bá ń ká Làbẹ́kẹ́ o. Ìyá Làbẹ́kẹ́ lọ lọ́jọ́ ìbí òní kú ọdún. Ìyá mi lọ lọ́jọ́ ìbí òní kú ọdún o. Aráyé wá bá ń ká Làbẹ́kẹ́ o. Ẹ bá ń kí wúrà mi o. Ẹ bá ń kí wúrà mi o. Ọmọ òkè òmùrè ṣọjọ́ bí ẹ bá ń kí wúrà mi. Ẹ bá ń kí wúrà mi o. Ẹ bá ń kí wúrà mi o. Ọmọ òkè òmùrè ṣọjọ́ bí ẹ bá ń kí wúrà mi. Ìyá Làbẹ́kẹ́ o. Ẹ bá ń kí wúrà mi. Ìyá Mùtíyá o. Ẹ bá ń kí